Bàbá, ìrẹ ló ṣẹ̀dá mi, ìrẹ ló ṣẹ̀dá mi, màmá gbàgbé mi o. Bàbá, Ọlọ́run ayọ̀, ìrètí mi màmá jò já sófo. Mo mí kanlẹ̀kùn ayọ̀ o bàbá, bàbá wá ṣí fún mi. Mo mí kanlẹ̀kùn ayọ̀ bàbá, bàbá wá ṣí fún mi. Ọ̀rọ̀ mi jẹ́ kó dayọ̀ o dandan ni. Ọ̀rọ̀ mi jẹ́ kó dayọ̀ dandan ni. Bàbá ọ̀rọ̀ mi jẹ́ kó dayọ̀ dandan ni. Bàbá mo mí kanlẹ̀kùn ayọ̀ òye. Ọ̀rọ̀ mi jẹ́ kó dayọ̀ dandan ni. Ìrẹ nìkan ni mo ní, Ọlọ́run ẹlẹ́dàá mi o. Bàbá mi mọ́ dá mi lóhùn lásìkò tí ó yẹ mí. Ìrètí pípẹ́ o, ṣó lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Ìrètí bá ti pẹ́ jù, ó mọ̀kàn sáko lọ. Tètè ṣe tèmi, dá mi lóhùn lásìkò tí ó yẹ mí. Ọmọ ẹ̀mí, gba àdúrà pé Olúwa, àsìkò yìí ti tó máa sọ̀rọ̀ mi láyọ̀. Àsìkò ti tó kọ́lá Olúwa hàn lára mi. Àsìkò ti tó kọ́lá Olúwa hàn lára mi. Káráyé lè mọ̀ wípé Ọlọ́run òtítọ́ ni mò ń sìn. Káyé lè tara mi òyìn Olúwa lógo. Àsìkò ti tó kọ́lá Olúwa hàn lára mi. Ìwọ tó ti ń wojú Olúwa látọjọ́ tó ti pẹ́, òun ni wọ́n fi orin ìránṣẹ́ sí o pé àsìkò ti tó k'Olúwa kó ṣe kí ni, kọ́lá ẹ̀ kó hàn lára ẹ̀. Ìyá wa Sarah, àlejò ló gbà tí ọ̀rọ̀ ẹ̀ dayọ̀. Gbàdúrà pé àlejò ayọ̀ tó máa ṣe, tínú tó máa múnú ẹ dùn, k'Ọlọ́run kó hàn sí ẹ. Oore tó máa ṣe, tó máa sọ̀rọ̀ ẹ dayọ̀, tíwọ náà máa rí àwòrán ara ẹ pé ọmọ yìí máa jọ mí àbójọ bàbá ẹ ni. Ọlọ́run kó ṣe kí ni, kó ṣe fún ẹ. Ìwọ ìránṣẹ́bìnrin tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, òun kọrin, òun wọ aṣọ funfun, o ti ń sun ẹkún látọjọ́ tó ti pẹ́ pé Olúwa dá mi lóhùn. Èmi náà fẹ́ rí àwòrán ara mi, mo fẹ́ rí ojú ẹ̀, mo fẹ́ rí imú ẹ̀. Olúwa ní àsìkò ti tó. Ó ní ọmọ ní bóyá kọ́yún ẹ̀ gan tiẹ̀ ti débẹ̀ gan kó má mọ̀, bóyá ọmọ náà ti débẹ̀ tó ò tí mọ̀. Olúwa ní kó máa ṣe kí ni, kó máa ó ní ó dàbí bàbá mi Jésù tó ní ẹ máa ṣọ́nà kẹ́sì kí ni kẹ́sì máa gbàdúrà. A kò lè mọ ìgbà àti àkókò tọkọ ìyàwó lè dé. Ẹ máa ṣọ́nà kẹ́sì máa gbàdúrà. Ẹ máa ṣọ́nà kẹ́sì máa gbàdúrà. Ẹ máa ṣọ́nà kẹ́sì máa gbàdúrà. Àsìkò ti tó. Àsìkò ti tó kọ́lá Olúwa kó ṣe kí ni, kó hàn lára yín, kó hàn lára mi. Ẹ gbàdúrà. Ìránṣẹ́bìnrin náà, òun wò mí, mò ń wò ẹ báyìí. Gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Àlejò tó máa ṣe, tó máa sọ ẹ́ dolóríire. Gbàdúrà. Àlejò tó máa ṣe, tó máa sọ ẹ́ daláyọ̀. Gbàdúrà. Àlejò tó máa ṣe, tó máa pa ẹ́ lẹ́rìn ayọ̀, kó wọlé tọ̀ ẹ́ wá. Àsìkò ti tó. Àsìkò ti tó lórúkọ Kristi. Àsìkò ti tó lórúkọ Kristi. Wá gbàdúrà kó máa forúkọ Ọlọ́run máa fi tì í. Tó bá rí ẹnikẹ́ni tó bá fẹ́ gbé adẹ́gbọ̀ngbàrí ayọ̀, k'Ọlọ́run kó ṣe kí ni, kó bùbù fọjúlù, kó gé ọwọ́ ẹ̀ dànù. Ire ayọ̀ tó ń bọ̀ tí mò ń wò yìí, ó ti dé ọ̀dọ̀, ó tiẹ̀ ti tẹ̀ ẹ́ lọ́wọ́, ó ò tí ì mọ̀ ni. Ọmọ èèwọ̀ tó kàn ní ṣe ni pé ẹ má jà, ẹ má báyàn kankan jà lásìkò tẹ́ wà. Ẹ jẹ́ kí inú yín máa dùn pé oore tó ṣe fún mi jẹ́ kó bá mi dálẹ̀ o. Ayọ̀ tí ó fún mi kó bá mi tálẹ̀ o. Ayọ̀ tí ó fún mi o bàbá, jẹ́ kó bá mi tálẹ̀ o. Màá mú délé o, jẹ́ kó bá mi délé o. Ayọ̀ tí ó fún mi á bá mi tálẹ̀ o.
ayé ọtí ó fún mi ò bàbá á bá mi tálẹ̀ o. Bẹ́ẹ̀ la rí àwọn kan náà, ọkọ àtìyàwó tó ń jà sí ọmọ, kẹrù ẹ kó máa lọ, kò yé kò pa látàárọ̀ dalẹ́, ó kàn ń jẹ oúnjẹ mi ṣáá ni, ó kàn ń mu gàrí mi ṣáá ni. Olúwa ní mo ti fẹ́ pa yín lẹ́rìn ayọ̀, ẹ má fi ìbínú, ẹ má fi darí ayọ̀ yín nù o. Fàyàwó ẹ̀ mọ́ra, fàyàwó ẹ̀ mọ́ra, mọ̀pọ́jọ́ tó ti pẹ́ ni. Ẹ wo ìránṣẹ́bìnrin tó lu àṣẹ̀ sínú láìpẹ́ yìí, tó fún lọ́mọ mẹ́fà, ọkùnrin 3 obìnrin 3. Kábíyèsí o, ó tóbi lọ́ba o. Ẹ̀rù rẹ̀ bà mí, ẹ̀rù Olúwa tó ẹ bà. Ó yẹ kó bẹ̀rù Ọlọ́run, má lé obìnrin yẹn jáde o. Àsìkò ti tó, má lè jáde rárá. Tó bá lè jáde, sórí ọmọ ìlérí tó ń bọ̀, ẹlòmíì kọ́ ló máa mú wá fún ẹ o. Ìránṣẹ́bìnrin ló máa bí fún ẹ. Ọmọ ìlérí tó máa gbórúkọ ẹ̀ káàkiri jákèjádò àgbáyé. Olúwa ti dá àwọn ọmọ kan síta ń sìn, àwọn ọmọ olókìkí, àwọn ọmọ ológo, àwọn ọmọ tó jẹ́ pé tó bá ti rí wọn báwa ti mọ̀ pé lèyí ó dá yàtọ̀. Olúwa dá wọn síta báyìí o. Olúwa dá wọn síta, ó ní kó máa gba tiẹ̀, kò jẹ́ kínú ẹ̀ máa dùn. Ẹni bá dẹ̀ ti fẹ́ gbayọ̀ lọ́wọ́ Ọlọ́run, kí ló máa ń ṣe? Pẹ̀lú ijó ní àtayọ̀. Ó ní kó fi gbà á. Ẹ gbàdúrà, ẹ di orí yín mú, ẹ dìkùn yín mú, ẹ bá ẹlẹ́dàá yín sọ̀rọ̀. Ọlọ́run mi o, rẹ ló dá mi wá sílé ayé, má jẹ́ ń yàgàn rere, má jẹ́ ń yàgàn ọmọ, má jẹ́ ń yàgàn owó, má jẹ́ ń yàgàn àlàáfíà, má jẹ́ ń yàgàn ilé kíkọ́. Nǹkan tó ń gbélé ayé ṣe, bàbá jẹ́ kí èmi náà kí n bá wọn ṣe. Gbẹ́bẹ̀ o bàbá. Tó wá wo àwọn tó ń bẹ gbélé, bóyá bí ọmọ ọ̀dọ́ ni tàbí bí kétra àbí kúkà, ṣe wọ́n dáadáa o. Torí onímọ̀gbà tí áńgẹ́lì máa kọjá pé torí pò tiẹ̀ ṣe ìtọ́jú àwọn tó wà lábẹ́ ẹ, tó ṣe wọ́n gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ́ ni wọ́n bẹ̀, ò ṣe wọ́n bí ẹrú. Olúwa wá ṣíjú àánú wẹ̀, ọ̀run á wá pèsè, á ṣí fèrèsé ọ̀run, á rọ̀jò ìbùkún ọmọ sínú ilé ẹ. A máa ní àbí mi náà kọ́ yìí, obìnrin tó ti ń dágbé látọjọ́ tó ti pẹ́, tí ò yé tí ò pa. Olúwa wá ṣe kí ni? Á wá ṣe ìyanu náà rẹpẹtẹ fún ẹ. Wàá máa pe Táíwò, wàá máa pe Kẹ́hìndé, wàá máa pe Dòwú, wàá máa pa Àlàbá, wàá máa pe Dògbé. Bẹ́ẹ̀ ló máa rí. Ẹ̀wọ̀ tó ò níṣẹ́, o ti kọ lẹ́tà, o ti táyà. Ó yá gbàdúrà, gbàwé ọjọ́ kan. Tó bá ti fẹ́ lọ síbi ti interview yẹn, gbàwé ọjọ́ kan. Tó bá wá kúrò ńbẹ̀, kó ra bànánà ẹyọ kan ni kó jẹ, kó fi gbàdúrà pé bó ṣe dẹ ọ̀gẹ̀dẹ̀ lọ́rùn kó dẹ̀ ẹ́ lọ́rùn. Gbogbo ibi tó bá ti náwó lé, kó máa ṣe kí ni, kọ́nà máa bẹ̀rẹ̀ sí ní ṣí. Gbàdúrà kó mú mi sí, wọ́n ní mo pé iṣẹ́ yẹn máa bọ́ sí. Ṣùgbọ́n má bá yàn kankan jà, má dẹ̀ sọ̀rọ̀ ẹ fún yàn kankan. Má bá yàn kankan sọ̀rọ̀ pé mo ti ríṣẹ́ o, má ì tí sọ̀rọ̀. At least make sure pé o lo oṣù 3 ń bẹ̀ kó ti ṣe probation ẹ̀ tán. Wá ti mọ̀ pẹ́sẹ̀ ti bu ọlẹ̀ tó ti probation, mọ̀ pé after probation ilé-iṣẹ́ mi máa tún fún wọn ní lẹ́tà pé yes, wọ́n ṣẹ̀ṣẹ̀ àyà ẹ̀ ní ilé ìtàn kọ́kọ́ ṣe yẹn, òfégé àyà nìyẹn. Bẹ̀tí ń sọ ìṣẹ̀ di staff gidi ni. Ìgbà yẹn ló ṣe wà lè máa sọ kiri pé àwọn ti gba lẹ́tà, àwọn ṣe ríṣẹ́ o. So kò sí ogun tó lè jẹ́ ńgbà yẹn. Bu ẹnu ẹ̀, má sọ̀rọ̀ ẹ̀ fún yàn kankan. Tó bá lóyún, má sọ fún yàn kankan, jẹ́ kán rí kún ẹ pé kún ẹ ti yọ. Ọ̀rẹ́ ẹ tó jẹ́ tẹ̀jọ́ ń sá káàkiri, tó mú ẹ lọ, tó ń jẹ oríṣiríṣi, má sọ fún. Kì í ṣe pé òun ló ń ṣe ẹ́. Bẹ̀ tó bá ti ń sọ síta báyìí, gbogbo àwọn tó dó sójú ọ̀nà díẹ̀, wọ́n ti ń gbọ́ wọn ní ó ti lóyún ó ti lóyún, ara ilé ẹ̀ ti lóyún. Ibẹ̀ náà ti máa bẹ̀rẹ̀ iṣẹ́ lára ẹ̀. Jẹ́ kíkù yẹn yọ. Tó bá ti rí ẹ, kẹ́rù máa bà wọ́n pé ilé ìyàtọ̀ o. Ọ̀rẹ́ wa ò sọ fún wa pé lóyún lọ́tẹ̀ yìí o, agbára Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n máa rí ẹ, wọ́n á máa sá ni, torí iná ni wọ́n rí. Ó yá gbàdúrà wípé Olúwa, mi ò ní nǹkan kan, ìwọ nìkan ni mo ní, mi lọ́kọ. Ìwọ tó ń wọkọ̀, gbóhùn sókè. Bí Ọlọ́run pé Olúwa, fún mi ní ọkọ tó dára, ọkọ tájọ máa multiply, tẹ́ máa gbé àwòrán Ọlọ́run jáde. Ó ní mo fẹ́ dá yín ní èèyàn ara mi. Èèyàn tó lọ́n fẹ́ dá yẹn, kó gba ara tiẹ̀ náà, kó gba abẹ jáde, kó máa rójú, kó máa rí mú ẹ, kínú ẹ máa dùn. Ìwọ ọkùnrin gbàdúrà, Olúwa fún mi níyàwó tèmi, má jẹ́ ń gbégun légùn. Ìyàwó tó máa pa mí, má jẹ́ wọlé wá bá mi o. Ìyàwó tó máa dálé ayé mi rú, má jẹ́ ń pàdé ẹ̀.
àwọn obìnrin kan wà kí n bò ó mọ ẹ ti mọ̀ wọ́n wọn ní nǹkan míì tán wájú pé kán ba nǹkan jẹ́ lọ. Olúwa má jẹ́ kí ròyìn àti mi. Aláàánú obìnrin bíi ti Màríà ó ní kó pèsè fún mi, á dẹ̀ rí bẹ́ẹ̀. So di orí ẹ̀ mú kó gbàdúrà. Bájọ́ mọ́ ẹ lóyún ẹlẹ́nu náà gbé sábẹ́ àdúrà, ṣáàdúrà lé lórí Olúwa, jẹ́ kárẹ̀ ó balẹ̀ wá, jẹ́ kó wúlò, jẹ́ kó ṣoríire lójú ẹ̀mí ẹ, kọ́mọ ẹ kó ṣoríire lójú ẹ̀mí mi, ọmọ mi á ṣoríire. Àlàáfíà fún gbogbo yín o. Bye. I love you.